Kí ni ìtumọ̀ àkànlò èdè òun rí ni ò mọ ni? Kí ni ìtumọ̀ àkànlò èdè òun rí ni ò mọ ni? Àkókò kan ni nínú ọjọ́. Ṣé ẹ mọ̀ pé bí àwa Yorùbá bá ṣe pín àkókò lọ́dọ̀ tiwa, tó gbajúmọ̀ jù ńbẹ̀ òun ni àárọ̀, ọ̀sán, alẹ́. Tó gbajúmọ̀ jù ńbẹ̀ nu. Àárọ̀, ọ̀sán, alẹ́. Ìtumọ̀ àárọ̀ òun ni pé àsìkò tójú ọjọ́ rọ̀, tó tutù lóló, tí ara èèyàn ò gbóná, tí ò tutù jù, tóòrùn ò tíì yọ lójú sánmọ̀. Ìtumọ̀ àárọ̀ nu. Ọ̀sán òun làkókò tí oòrùn ti yọ, tí gbogbo ilẹ̀ ń gbóná, tí ara ń gbóná, téèyàn ò lè bojú wojú sánmọ̀ lásìkò yẹn. Àbí tóòrùn bá yọ, o ò lè bojú wojú sánmọ̀, kò ṣeé ṣe, o ò lè bojú wojú ọ̀run. Òun ná ń pè ní ọ̀sán. Alẹ́ lásìkò tí oníkálùkù ti lọ, tó ti bọ̀, tó ti ń darí wálé, tí ẹni tó jókòó tí ò ní rẹ́ni tí ń bọ̀ lọ́ọ̀ọ́kán dáadáa, tàbí kó tiẹ̀ má rí rárá. Lásìkò tá a lè fòkùn bojú, ṣiṣẹ́ ibi, tàbí ṣàwọn nǹkan míì tó jẹ́ nǹkan àṣírí. Wọ́n ní òru là á ṣèkà, ẹni bá ṣe lọ́sàn-án ò ní fara rí lọ. Òwe àwọn àgbàlagbà ni. Kí wá nìtumọ̀ òun rí ni ò mọ ni? Ìdájí ni. Ṣẹ mọ̀ pé nínú àkókò tí Yorùbá ní, ibẹ̀ ni àárọ̀, ìyálẹ̀ta, ọ̀sán, ìrọ̀lẹ́, alẹ́, òru, ààjìn. Fẹ̀ẹ̀rẹ̀, ìdájí, kòrí ni ò mọ ni, àárọ̀ kùtùkùtù. Kórí ní ò mọ ni ni bí ìdájí. Lásìkò tí àwa Mùsùlùmí bá kírun ìdájí tá a máa ń kí tán, lọ́pọ̀lọpọ̀ ìgbà àsìkò tí máa ń bọ́ sí lásìkò tó jẹ́ káwọn Mùsùlùmí ti parí ìrun tán ń kí, tí àwọn ènìyàn kọ̀ọ̀kan ti ń jáde kúrò tán níbi rè, tán ti ń jáde kúrò nínú mọ́sálásí wọn, ilẹ̀ ó ti mọ́. Ṣùgbọ́n tó bá ń wo èèyàn bọ̀ lọ́ọ̀ọ́kán, ó mọ̀ pé èèyàn rèé. Tó bá jẹ́ ẹni tó o dámọ̀, ó ti mọ̀ pé lágbájá ni. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tó ò dámọ̀ dáadáa, ó mọ̀ pé èèyàn ló ń bọ̀ yìí. Ṣùgbọ́n o ò ní lè dámọ̀ dáadáa pé ẹni báyìí gan-an ni pàtó. Tó bá jẹ́ pé aṣọ funfun ló wọ̀, ó lè mọ̀ pé funfun ni, torí funfun dá yàtọ̀ nínú aṣọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irú aṣọ tí mo wọ̀ yìí ló wọ̀, ó ṣeé ṣe kó máa jọ dúdú lójú rẹ o. Tó jẹ́ pé nígbà tó bá súnmọ́ ọn tán, lo ó tó mọ̀ pé aṣọ olómi aró ni. Ó ti yé? Kórí ni ò mọ ni. Tó bá ń wòyàn bọ̀ lọ́ọ̀ọ́kán bí òponá méjì, tó bá ṣe ń gbà míì gan tójú bá ti ń dojú àgbá bọ̀ bí òponá kan, o ò ní mọ̀ óńtọ̀ún dáadáa. Àkókò yẹn ó súnmọ́ àsìkò tí ọ̀yẹ́ ó là, ọ̀yẹ́ tí ń là á bọ̀, ọ̀yẹ́ ò tíì là tán yányán. Ilẹ̀ ò tíì mọ́ tán,
ó ti di pé ilẹ̀ mọ́ fírífírí, ó ti dàbí ìdàndán, ó ti dàbí òjìji, a ti ń rápẹrẹ pé ilẹ̀ ti mọ́. Àkókò tá à ń wí yìí, o lè ríran rí ìlà àtẹ́lẹwọ́ rẹ, ṣùgbọ́n bákan náà tó bá jẹ́ pé inú ilé lo wà, o ò tiẹ̀ lè ríran rí. Tó bá jẹ́ pé o wà ńta, o lè ríran rí ìlà àtẹ́lẹwọ́ rẹ, ṣùgbọ́n ẹni tó wà lọ́ọ̀ọ́kán tó bá káwọ́ sókè, ó rí pé ó káwọ́ òkè, ṣùgbọ́n tó bá nàka ẹyọ kan, o lè má rí pé ìka ẹyọ kan ló nà. Tó bá jẹ́ pé n tó mọ̀ gan ni, ṣùgbọ́n tó bá jẹ́ pé n tó mọ̀, o ò tiẹ̀ ní lè sọ pé lágbájá ni, àfi tó bá jẹ́ wípé o bá ti mọ̀ díẹ̀ tẹ́lẹ̀ tó lè fi nǹkan kan mọ̀. Irú àkókò un ná ń pè ní òun rí ní kò mọ̀ ni. Lẹ́yìn ìgbà tá bá kúrò ní òun rí ní ò mọ̀ ní tán, ọ̀yẹ́ ó là, òun ná ń pè ní òwúrọ̀. Gbogbo àkókò òun rí ní ò mọ̀ ni yìí, a ti lè máa kíra wa tá a bá pàdé ara wa ní ẹ kú ojúmọ́ o, ẹ káàárọ̀ o. Ṣùgbọ́n òun rí ní ò mọ̀ ni ni, ẹni tó rí ni kò ní lè dáni mọ̀ dáadáa. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Bàbá Ayọ́kẹ́lẹ́ lórúkọ mi.